ṣé tí election bá ti ń súnmọ́ báyìí ó yẹ ká wá time election púpọ̀ báyìí ni pé àwọn èèyàn ti máa wá mú káàdì ìdìbò wá gba 10,000 ó máa wá ó máa lọ tọkọdún mẹ́rin bá ti pé ẹ̀ nílé wọn mọ́ tó bá ti ku oṣù mẹ́ta wá kanlẹ̀kùn lé yín àwọn wa kì í ẹ tí ò kí láti ọdún mẹ́ta àti oṣù mẹ́ta tó kù àwa fi kanlẹ̀kùn yín sí bí mo ṣe dún wájú yín yìí I don't belong to any political party. I'm not a card-carrying member of any political party. má lè wà neutral in my judgement. Because ẹni tí ó ta fẹ́ràn jù ó lè jẹ́ àkọọdù ló wà KPC fún ticket ẹni tára àlù fẹ́ ó lè jẹ́ àkọọdù APC ló wà kákọọdù fún ticket kì í ṣe ọ̀rọ̀ pé party tó mú yàn mọ́ it's a matter of talent ní yẹn gan. so èèyàn lẹ fẹ́ mọ̀ tẹ̀lé èèyàn láńtẹ̀lé sì kì í ṣẹgbẹ́ mọ́. a jẹ́ pé èèyàn tẹ́ fẹ́ mọ̀ tẹ̀lé yẹn highest bidder ló máa jẹ́. it's not about money. ìkọ́kọ́ àti ń pè lọ́mọlúàbí ojú owó lọ. ọmọlúàbí jowó lọ. bẹ́ẹ̀ni. sọ̀rọ̀ ọmọlúàbí wà ní òṣèlú. ó wà ń bẹ ìkan tá a sọnù tó yẹ kó máa sáré kiri ká máa ní pírọ́blẹ́mù lẹ́ni nìyẹn. ọmọlúàbí tó ń sọnù nínú òṣèlú ló yẹ kí pírọ́blẹ́mù pọ̀. òṣèlú báwọn bàbá ṣe bẹ̀rẹ̀ àti yàkó bẹ̀ we have political jobbers afẹ́lọ́ campaign wọn afá 2 naira ká máa lọ nínú ipò gọ́vnà tó lójú ìwọ náà lè di gọ́vnà lọ́la ipò house of rep ìwọ náà lè di lọ́la senator lè di lọ́la tí o bá sí voters card ẹ lè béèrè pé báwo náà ṣe pín o lè dìbò ẹ máa di spectator lórí tẹlifíṣàn ẹ máa gbá géèmù lọ́jọ́ election ẹ máa wo Facebook wọ́n ti go contribute anything bọ̀kẹ́ tó lè lẹ́nu ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ẹ gbọ́dọ̀ lè dìbò ẹ̀dẹ̀ dìbò fẹ́ni tọkàn yín fẹ́ tẹ́ni bá wọlé tó bá wọlé ọkàn yín á sọ fún yín pé ibi tí mo fẹ́ ni mo dìbò sí. General GBASKY ta ló ń ba kroli. ẹ ṣe gan orí afẹ́fẹ́ la wà yìí mo dẹ̀ lè sọ pẹ̀lú ìgboyà there is no political appointee element that has ever supported with a pen. Nobody none ṣé medical doctor lẹ́fẹ́ fún 1,000 kó lọ dìbò ṣé lawyer lẹ́fẹ́ fún ní 2,000 kó lọ dìbò so we are not bankrupt but that's why we said we are a value chain assembly so tó bá rí nǹkan tá a lè offer olóṣèlú á padà wá ni àwọn ló ní ìdí wa awakọ̀ la ní ìdí wọn. mo fẹ́ sọ̀rọ̀ pé kí electoral process kó wà valid kí wọ́n náà contribute kì í ṣe pé wọ́n máa gbé ìgbálẹ̀ fún ẹ àbọ̀ máa gbé umbrella fún ẹ tó máa lùlù káàkiri ìgboro tó máa bèèrè lọ́wọ́ ẹ̀ gan pé kí ló kọ gómìnà tó ń tẹ̀lé gan wa ní wọ́n ṣàfihàn wa ló pé ká tẹ̀lé yìí ni mo fẹ́ tẹ̀lé Olúọmọ lẹ́nìí mo dẹ̀ dé polling youth Olúọmọ ni mo dìbò tó bá délẹ̀ tó Olúọmọ bá wọlé Olúọmọ wá ìgbà tá a dìbò fún ẹ ó sọ fún wa pé ó máa ṣomi o ṣé o ti ṣomi yẹn sokara àlù náà kọ́ dẹ̀ tútù ẹ̀ wá náà. ẹ má lè tọrọ lérò tiyín láàrin èmi àti yín ní ṣókí ǹjẹ́ lérò wípé orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀ṣun do we really need alternative government presently? ṣe as presently constituted aṣọ ọgbà la máa ń dá fúngbà ká dúpẹ́ fáwọn tó wà ní ìgbà yìí èmi sọ kíní kan as my personal opinion but the beauty of democracy is that you must have an opposition. In Nigeria even if you are God they will still contest against you. aráàlú ló mọ̀ bóyá wọn need the alternative or not. If you look at all the political parties in Nigeria none is stable. None is stable except the ruling party perhaps APC and we can tell you there will still be a problem even in APC itself. How I wish kó wà ní constitution ká ní just two political parties. ṣé ó lè ṣe é ṣe ṣá. ó ṣe é ṣe ṣé gbogbo the camp yìí ó máa ń fọ́ mi lórí individual ambition ló jẹ́ kó máa di camp káàkiri yàtọ̀ sí pé báyà wọ́n bẹ̀gbẹ́ jẹ́ ẹlòmíì ti lọ pátì mẹ́rin láàrin oṣù mẹ́rin pátì márùn tó pọ́ ṣàfẹ́ contest náà ni so ní tèmi ò ní opinion tèmi I would have loved it in Nigeria to have two straight political parties tó a máa jẹ́ third man wa ìyẹn á jẹ́ bí alternative tó máa light àwọn aráàlú tó ń dìbò ẹ kọ́kọ́ sọ owó ẹ kọ́kọ́ sọ sẹ́gbẹ̀ náà nǹkan tẹ́ fẹ́ gain tẹ́ fẹ́ fi dìbò ẹ sọ sẹ́gbẹ̀. bó ni ẹ ṣe wá máa ṣe é ṣe. ó ṣe é ṣe ìṣẹ́yìn ó ti ń ṣe é ṣe díẹ̀díẹ̀ báyìí àwọn èèyàn wọ́n ti ń ríran unlike before tó yẹ pé ojú ó là. wọ́n ní ibi pa àwọn èèyàn. ebi tó ń pa yín yẹn owó tẹ́ gbà lánàá yẹn ò lè solve ẹ̀ lọ́la owó àná yẹn máa ná tán lánàá. àwọn olóṣèlú wa náà àwọn kankan máa ń ṣe kankan tó máa ń dùn mí gan tó bá ní èèyàn kan jẹ́ senator rep ó pín mọ́tò fáwọn èèyàn wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ni pé owó ara wọn náà fi pín nǹkan yẹn ló máa ń dùn mí jù láyé kí ṣe owó ara yín owó tó ní kẹ́ ló kọ́ sísúẹ́sì yín bọ̀dì kó tó yẹ kẹ́ ṣe fáráàlú yẹn ẹ ṣe kán mọ̀ pé ẹ ṣe nǹkan yẹn pé aráàlú o wọ́n ní kí n fi 1 million ṣe iṣẹ́ fún yín o mo ti fi ṣe o kí ṣe pé kẹ́ máa attribute ẹ̀ sí personal pocket yín bẹ́ẹ̀ ni pẹ́yìn lè ṣe fúnra yín dẹ́ máa listen sáráàlú promise ti máa ń pọ̀ ju delivery lọ.
Olúọmọ làgbà ètò ni o, ètò tó gbajúmọ̀, ètò ni o nílẹ̀ ìdámẹ́ríkà, ètò ni o lónílé o lálejò, ètò ni o fónílé o fàlejò, ètò ni o Olúọmọ entertainment, ètò ni o. Gbé remi Olúgbadé Olúọmọ. Olú mi mo gbádùn. Bẹ́ẹ̀gígún bá kọ pélé bàbá ta ló lè sọ, bẹ́ẹ̀gígún bá kàbàjà bàbá ta ló lè mọ̀, àyàfà amáwo márò tí ò ní bá wọn sọ fún bàbá ẹnì kọ̀ọ̀kan, igi ò ní dá lóko kó para lé, àjà ò ní jìn kó pèrò ọ̀nà. Ẹ kúlé lórí ètò ìfúntẹ̀nì, àkànṣe ètò gbáà ni èyí tí ẹ máa gbádùn dọ́ba tó máa wà informative. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa the value chain assembly? Ẹ jẹ́ kí n tún recap. The value chain assembly, kí ni wọ́n ń polongo, Gbádùn ẹ. kí ni wọ́n ń polówó, kí ni wọ́n ń fọn rere, kí ni wọ́n wà fún, kí ni ìwúlò wọn láwùjọ. The value chain assembly. Òdú ni kì í ṣàìmọ̀ fólókọ nílẹ̀ yìí. Àjọ kan ní ń jẹ́ báwọn. Wọ́n ti wà tipẹ́. Wọ́n ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà tipẹ́. Wọ́n ti ń wúlò fáwọn èèyàn láwùjọ tipẹ́. Wọ́n ti wà fún ìlọsíwájú àti ìdàgbàsókè àwùjọ wa tipẹ́. The value chain assembly. Àwọn wo náà gbé lọ́wọ́? Kí ni pàtàkì tán fi gbé dání? Kí ni àfojúsùn wọn? Ìgbésẹ̀ wo náà ti ń gbé láti káyé ó gbẹdẹmukẹ fáwọn èèyàn láwùjọ? Ẹ̀yin olólùfẹ́ mi, mo láyọ̀ láti ṣe àfihàn Director General of this society, Value Chain Assembly. Ẹ kí gbogbo aráalé, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún wọn. Mo kí gbogbo ẹ̀yin aráalé. Orúkọ mi ni Olúwafẹ́mi Ayọ̀dèjì ọmọ Aponbiede tí gbogbo èèyàn mọ̀ sí General GBASKY. Ẹ tún recap ẹ̀. General GBASKY. Láàárín èmi àti yín, kí lẹ rò pé yóò lè mọ wá sí ọkàn àwọn èèyàn wípé wọ́n gbóhùn General GBASKY lórí afẹ́fẹ́? Àwọn kan sọ pé ṣòótọ́ ni àbí irọ́ ni, ṣùgbọ́n ẹ̀rọ pé ìkọ́ta gbé dání náà tó bá dé táìmù tó yẹ ká bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, a máa bá wọn sọ̀rọ̀. Kó tó láti bá wọn sọ̀rọ̀, àṣewá sórí afẹ́fẹ́ lé ni pé ó dá o, ẹ̀yin tí wa kán lè mọ bó ṣe ń lọ, ibi tá a bá dé, ibi tá a ti ń bọ̀ àti ibi tá a ń lọ, àṣewá sórí afẹ́fẹ́ lé ni. Lákọ̀ọ́kọ́ náà, ta ni ọmọ Aponbiede Olúwafẹ́mi tí gbogbo àgbáyé mọ̀ sí General GBASKY? Èèyàn jẹ́jẹ́ ni mí, èèyàn tí ò kí ń pariwo, and adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti ń bàbò tọ́jọ́ méjì mẹ́ta kan, and bẹ́ẹ̀ ṣe sọ, the Value Chain Assembly is a movement. Àti gbé dání láti 2015 running to 2018 now, kó ló ti wá di odidi ní 2025, and tá a fi gbé wọ 2026 náà. So nǹkan tá a ti ń ṣe lábẹ́lẹ̀ òun la gbé sí gbangba. The Value Chain Assembly, kí ni ìtumọ̀ orúkọ yẹn? Kí ló mú orúkọ yẹn wá? Kí ni value? Kí ló ní ṣe pẹ̀lú chain tó wá sopọ̀ mọ́ assembly? Ẹ ṣe gan. Tẹ́ bá wo òyìnbó yẹn gangan fúnra ẹ̀, tó wá pè kọ́ ní value chain tó hàdì mọ́ nǹkan tó wà nílẹ̀ ni. That means pé nǹkan odidi kan ti wà nílẹ̀ tẹ́lẹ̀, lẹ́yìn fẹ́ fi nǹkan kún. Nǹkan odidi kan ti wà nílẹ̀ tẹ́lẹ̀, táwa ẹ̀ṣẹ̀ wá fẹ́ fi nǹkan kún. Nǹkan tó wá fi kún yẹn ó jẹ́ kí nǹkan tó wà nílẹ̀ kó wá di pàtàkì. Ìyẹn la mean by Value Chain Assembly. It's a movement on its own. A jẹ́ àwa èèyàn bíi mi mọ̀ bí mo ṣe lè pè ní Yorùbá bíi 18,000 plus across Osun State and beyond. Tá a kóra pọ̀, lọ́nà jẹ́ kí n jẹ́ bíi olórí wọn.
18,000 bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ yín bẹ́ẹ̀ ni. bó o lẹ ṣe rí wọn ṣàjọ. ẹ jẹ́ ká sọ pé ọlọ́run ni àti ètò ìrọ̀sẹ̀ ètò yẹn mo ṣe máa ń sọ fáwọn èèyàn tó máa ń ṣó possible mo sọ fún ọ pé nǹkan téèyàn bá fẹ́ kọ́yàn kì í ṣe àṣírí wọn. nǹkan tá a bẹ̀rẹ̀ lọ́sùn state a ní main local government of 30 local government yàtọ̀ sí àwọn tó ń hàdì mọ́ bí area and then clinical offices ṣẹ̀pọ̀ ti pé bí 50 something but I'm dealing with the main 30 local government. Báwo la ṣe bẹ̀rẹ̀ àmúyẹ kọ̀ọ̀kan local government kọ̀ọ̀kan èèyàn kan yẹn jẹ́ ọgbọ̀n pẹ̀lú Ifẹ̀ East ó jẹ́ 31 lẹ́yìn yẹn àwọn yẹn bí marketing strategy ni ó yá ẹ̀yin náà ẹ lọ wáyọ̀ mẹ́wàá wá ṣùgbọ́n àwọn tó ní voters card tó dẹ̀ ní ọkàn pé àwọn ò ní ta ìbò wọn tó dẹ̀ mọ̀ pé àwọn á lè dúró pé ẹ tí mo fẹ́ dìbò fún àbí ẹ tí mo fẹ́ gbé dání ó ju ọ̀rọ̀ party lọ personality ni báwo lẹni ẹ ṣe rí láwùjọ tí kì í ṣe dáadáa wí àwọn wáyọ̀ mẹ́wàá wá ẹ̀yin náà ti ẹ máa fojú kakú oye tó jẹ́ báyẹn after 10 yẹn a tún wá mandate àwọn mẹ́wàá yẹn náà kọ́ lọ wáyọ̀ mẹ́wàá tí wọ́n wá it's like a chain and it started growing even it grew beyond our expectation ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé àti manage wọn àti everything ọlọ́run fún wa ṣe bá ṣe in fact a ju 18,000 yẹn lọ but verified one ta ní register wa ta lè sọ pé ọmọ ẹgbẹ́ tiwa lélẹ́yìí o ọmọ àjọ wa ẹ má jẹ́ kí n pè lẹ́gbẹ́ ọmọ movement tó believe nínú nǹkan tá a gbé dání tó dẹ̀ believe nínú ara wọn wọn á lé ní 18,000 plus. kí ni àgbékalẹ̀ kí láfojúsùn yín. ẹ ṣe gan the value chain assembly movement tá a sọ yìí purpose ta fi create ẹ ni pé ní nǹkan bíi 2018 ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ kan láti jẹ́ director general fún kowa party ní Ọ̀ṣun state nígbà tá a contest fún governorship election. Unfortunately for me ẹ tó jẹ́ governorship candidate wa international man ni in person of Professor Fabi. He travels a lot, so the whole burden of campaigning and going through through all the local governments fell on me. So I travel around all the local governments. Àtẹ̀báwo kowa party gbà yẹn party kékeré ni wá. From there I start taking notes. Tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan ó yẹ kí èèyàn mú láti ibi kékeré kí èèyàn tó sọ pé èèyàn di gbàm. Ìgbà yẹn ni mo ti relate pẹ̀lú àwọn èèyàn ní all the local governments in Ọ̀ṣun state. Mo á rí pé okay àwọn kan lè dá dúró tá a bá lè dá dìbò a lè add value sí àwọn kan ṣùgbọ́n kó jẹ́ àwọn tó ní voters card kó jẹ́ ẹni tó yẹ kó máa believe pé òun ò fẹ́ ta ìbò òun because ìyẹn mú hámà lórí ìyẹn ṣé tí election bá ti ń súnmọ́ báyìí ìwé yẹ ká wá time election púpọ̀ báyìí ni pé àwọn èèyàn ti máa wá mú káàdì ìdìbò ẹ wá gba 10,000 ó máa wá ó máa lọ ṣùgbọ́n ládùúgbò yẹn yín kó mọ̀ pé ní kó tó di pé òun gbọ́ gba òṣèlú òun ṣe dáadáa irú ọ̀yẹn ilé ẹ̀kẹ́pẹ̀ kí kán wá dìbò fún kì í ṣe pé kán máa wá àwọn tó jẹ́ wọ́n máa gbó lọ́wọ́ yín tọkọ́dún mọ́rin bá ti pé ẹ̀ nílé wọn mọ́ tó bá ti ku oṣù mẹ́ta wá kanlẹ̀kùn lé yín àwọn wa kì í yẹn tí ò kí láti ọdún mẹ́ta àti oṣù méje oṣù mẹ́ta tó kù àwa fi kanlẹ̀kùn yín so àwọn yẹn la kó jọ ojú tá a fi sún ni pé okay tá a bá dá dúró gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ìbò wa máa jẹ́ bulk it's going to be a bulk vote to our choosing candidate or personality it's not about party. We don't belong to any party. Bí mo ṣe dún wájú yín yìí, I don't belong to any political party. I'm not a card carrying member of any political party. ẹ tún sọ kí n gbọ́. I'm not a card carrying member of any political party. bó ló wá ṣe ń ṣe fún yín. ẹ ṣe nǹkan tó ṣe ni pé máa lè wà neutral in my judgement. Because ẹni tí ó ta fẹ́ràn jù ó lè jẹ́ àkọọ́dù ló wà KPC fún ticket. ẹ tára àlù fẹ́ ó lè jẹ́ àkọọ́dù APC ló wà kákọọ́dù fún ticket. Kì í ṣe ọ̀rọ̀ pé party tó mú yàn mọ́ it's a matter of talent ní yẹn gan. so èèyàn lẹ́fẹ̀ẹ́ mọ̀ tẹ̀lé èèyàn látẹ̀lé sì kì í ṣẹgbẹ́ mọ́ personality ẹ gbọ́dọ̀ lè jẹ́ kó rí yàn láti fẹ́ dìbò fún ẹ. a jẹ́ pé èèyàn tẹ́fẹ́ mọ̀ tẹ̀lé yẹn highest bidder ló máa jẹ́. it's not about money personality ìkọ́kọ́ àtọ́ ń pè lọ́mọlúwàbí ojòwò lọ. ọmọlúwàbí jowó lọ. bẹ́ẹ̀ni ìgbà tá a bẹ̀rẹ̀ program yìí. sọ̀rọ̀ ọmọlúwàbí wà ní òṣèlú. ó wà ń bẹ ìkan tá a sọnù tó yẹ kó máa sáré kiri ká máa ní problem léni nìyẹn ọmọlúwàbí tó ń sọnù nínú òṣèlú ló yẹ kí problem pọ̀ òṣèlú báwọn bàbá ṣe bẹ̀rẹ̀ àti ń yà kó ń bẹ̀ ó ti ń di pé
bẹ́ẹ̀ ṣe sọ tẹ́lẹ̀ pé highest bidder or no highest bidder. Most of àwọn tó wà nínú GBASKY movement yìí mo lè sọ fún pé ebi ò pa wọ́n. Gbogbo olóníṣẹ́, we have professionals, we have bankers, we have medical doctors, we have teachers. Àwọn olóníṣẹ́ ọwọ́, àwọn tó ń tajà, tẹ́ bá ká gbogbo jáde tẹ́ bá rí wọn máa ní ṣerú àwọn tá ń kójọ lélẹ̀ because kó political jobbers jọ. We have political jobbers, a fẹ́ lọ campaign wọn afán ₦2 ká máa lọlé. No, we brought in people that. àwọn tọwọ́ wọn tẹnu tó jẹ́ pé àwọn náà ó ti ń dùn wọ́n tẹ́lẹ̀ pé kò yẹ kó máa rí báyìí. Ìdáwọ́ tá a tún kójọ láyé kọ́ mọ̀ pé àwọn náà lè jẹ́ èèyàn. Ipò gọ́vnọ̀ tó ń dùn ìwọ náà lè di gọ́vnọ̀ lọ́la. Ipò house of rep náà lè di lọ́la, senator lè di lọ́la. Láàrin ẹgbẹ́ wa tó bá yá tá a bá ṣe ń grow àmàlẹ́ni tó yẹ pé àmọ̀ pé lè náà kájú ẹ̀ kí ló fẹ́ jáde fún ọmọ ẹgbẹ́ support ẹ̀. But tí ń ṣe sọ pé àjọ political party kan àbí lè sọ tọjọ́ wájú o, but presently for us to have a fair share of what we are doing and be very very fair enough àjọ party kankan. But party tó bá wá a máa wò beyond that party kí lẹ ti ṣe rí. Ṣé mo pé ní Nàìjíríà tá a bá fi wọ́n tó ìbá fọmọ wọ́n mọ èèyàn náà pa àwọn ò fẹ́ ṣe bẹ́ẹ̀. A fẹ́ kí ọmọ kọ̀ọ̀kan dá orúkọ ẹ̀ jẹ́. Tó bá yẹ pé A lórúkọ ẹ̀ kórúkọ ẹ̀ jẹ́ A, tó bá jẹ́ B ni kó jẹ́ B, tó bá jẹ́ C ni kó jẹ́ C. A fẹ́ fi èèyàn kan jọ́ọ̀jì èèyàn kan. Ìjẹ́gbà tí wọ́n wà bẹ́ẹ̀ kí ni wọ́n ti ṣe rí? So o ní even ẹni tó wà ṣáájú ẹ tó bá ṣe dáadáa rí tàbá pé wò lè ṣe dáadáa ní tẹ̀lé ẹ. Because ó possible kó yẹ pé olú ọmọ pìrìsẹ́ńtà èèyàn dáadáa ni o kẹ́ni ẹ wá fẹ́ lò pé iṣẹ́ ìmọ̀ mi mú lu ọmọ káàdì ẹ ti mọ̀ pé wò lè ṣe dáadáa ní tẹ̀lé ẹ o. Ẹ tá à ń kó lè ṣe dáadáa ju olú ọmọ yẹn la máa lọ gbé dání. So orú nǹkan tá a try láti sọ fáwọn èèyàn wa nìyẹn. Àdẹ̀ni ẹ tọ́jú voters card yín ẹ má yẹ pé gbàtí kìíní ìbẹ̀rẹ̀ dáadáa ìgbà tó ń gba voters card láti bẹ̀rẹ̀. Ìpolówó tá a ṣe gan ẹ máa rò pé a fẹ́ jáde contest fún nǹkan kan ni. Because èmi jẹ́ kó yọ pé tí o bá sí voters card ẹ lè béèrè pé báwo náà ṣe pín. O lè dìbò ẹ máa di spectator lórí tẹlifíṣàn ẹ máa gbá géèmù lọ́jọ́ election ẹ máa wo Facebook wọ́n ti ẹ go contribute to anything. Bọ̀kẹ́ tó lè lẹ́nu ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà even beyond Ọ̀ṣun state ẹ gbọ́dọ̀ lè dìbò ẹ dẹ̀ dìbò fẹ́ni tọkàn yín fẹ́ tẹ́ni bá wọlé tó bá wọlé ọkàn yín á sọ fún yín pé ibi tí mo fẹ́ ni mo dìbò sí. Ìyàlẹ́nu gan ló jẹ́ gbàtà bẹ̀rẹ̀ kínní yìí mo lè sọ àwọn tó súnmọ́ mi bí iṣan ọrùn gan tí mo rò pé wọ́n dìbò gbàgbọ́ GBASKY mi ò ní voters card rí. Ẹlòmíì tẹ́ ti rò pé lọ́ọ́ dìbò àṣẹ bẹ́ẹ̀ ṣe máa ń kọ́mẹ́ǹtì tó ọkàn sọ tòun ni. But from our drive we drove so many young chap workers that àwọn tó yẹ pé wọn wà able láti gba voters registration we provided vehicle for them transportation ẹ lọ máa gbà ẹni lápò kì í ṣe fọ́jọ́ èní o fún ọjọ́ ọ̀la ni àwọn ọjọ́ ọ̀la Ọ̀ṣun state then election tó ń bọ̀ yìí ó la ṣe ń sọ fún ọ pé okay get your act together choose your mind this is an assembly of people our vote all the about 80,000 plus tan sọ yìí our vote is going to a candidate yes and tabati agree they agree with me and láti ṣe bí mini vote láàrin ara wa I'm not a dictatorial person mi kì í di apàṣẹ agbàmọ̀ràn ni mí àjọ jókòó yín àdúgbò yín tá lè pa lè dìbò fún tẹ́bákùnyàn náà ti jọ téèyàn 85 ti sọ pé ibi báyìí nìkan lọ ṣe pé bẹ́ẹ̀ la máa lọ. bó wá kù sí wọn náà ṣé kìí pé èèyàn kan kó sí wọn nínú ìwọ náà gbé wò wàá pìsẹ́ǹtì fún pé gbogbo ẹ̀yin assembly mi o lẹ́yìn ìgbà tá a jó bí ibi tó já sí lélẹ̀ ibi tá a lọ and they've all agreed they've all signed that they will go to where we ask them to go because they are not looking for that ₦1. Some of them are even funding the movement on their own. If they want to travel to anywhere now, FSO 18,000 members. Ben. Minimum, not maximum. Ben. Báwo lẹ ṣe maintain strength yín yẹn? Ẹ ṣe. Tí òfin rẹ̀ yín. Àti wípé kí wá ní category kí ni criteria táwọn èèyàn fi ń join. Ẹ ṣe gan. Ṣẹ́rí tabali kò fẹ́rẹ̀ yàn nígbà tó dé stage kan financially kò easy. It has been a sole spending but we have some backups from the team members. I told you pé most of them kì í ṣe àwọn tí bí ń pa. If you have anything to do, they pick money from their pocket and do it. Not that we are donating. We have some vulnerable among us. We have like the widows, the I don't want to call them handicaps, the physically challenged amongst us that we support on our own. And we have some people that want to dagba. They can support wọn náà ni. Ní sọ pé kọ́ mu wá, a máa fún wọn ni. Ṣùgbọ́n most of financially, it has been
corroborated something, though personally we spend more, and we have a supporter in person of our, because we have a grand patron in person of my chairman, Ejinonibide Sheriff. Might not like me to mention his name, but he has been one of our sponsors, and even money sometimes that me I'm supposed to use to eat, I will make sure I put it, because this thing is a passion. It's beyond, it's not meant for initial gain, it's for futuristic gain. So most of our tó dé wà pẹ̀lú wa wọ́n sọ pé táìmù ti tó, àwọn tí ń dòde, most of our ẹlòmíì wà lẹ́gbẹ́ òṣèlú tẹ́lẹ̀ tán láwọn ò ṣe mọ́, wọ́n láwọn ti tẹ̀lé òṣèlú ilé tẹ̀lé wọn àwọn kọ̀ọ̀kan bọ̀, mo ní bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé ló wrong. Tó bá ti kó oṣù mẹ́ta wá kan lẹ̀kùn yín, wọ́n á fún yín 20,000 10,000, ẹ ti dìbò, ẹ wá ní kọ́ ẹ ti gbowó yín ahead, ṣùgbọ́n ẹ jẹ́ kó yọ pé a máa fún yín ní nǹkan báyìí. For example, àwa lóṣogbo local government, báyẹ̀ yín gbé sáìdì Ayétòrò, ojú ọ̀nà yín látọjọ́ yìí tó sá gbogbo Ayétòrò wọn ṣe. Tá a bá dádúgbò yín, tẹ́ bá la fẹ́ dìbò fún yàn, ẹni tá a fẹ́ dìbò fún yàn máa fún assignment pé wá o, ojú ọ̀nà kan wà l'Ayétòrò báyìí lórúkọ gbogbo àwọn ọmọ assembly wa, wọ́n níṣẹ́ lè ṣe tẹ́ bá wọlé, ẹ máa fún wa ní promise pé máa ṣe ni, ẹ dẹ̀ máa kí wọ́n bọ̀ pé máa ṣe fún wa. Ṣé tẹ́ bá ti ṣe yẹn, ẹ ti cover, kì í ṣe Ayétòrò yẹn nìkan lẹ cover, ẹ ti cover gbogbo assembly l'Ọ̀ṣun state. Ẹ tó máa kì í ṣe owó la fẹ́ béèrè, ẹ ṣe nǹkan tí aráàlú tó máa lè rí pé yes ó ní value sí wọn, kì í ṣe pé it's not about money. Then in terms of structure, bá ṣe maintain wọn, in each local government we have heads, then I make sure pé a simplify débi pé èèyàn kan ò lè guide èèyàn 20 lọ, so that bá ń ṣe meeting ẹnu wọn máa kára wọn, ojú wọn máa, àwọn yẹn náà látú wà another bá ṣe ṣe is like a marketing strategy, is in scales. So bá dẹ̀ ṣe in scales yẹn, ó jẹ́ kó easy fún wa láti ní àwọn èèyàn jọ. And fortunately for us, bá ṣe ń kóra jọ, bá ṣe ń pọ̀ sí, ó bẹ̀rẹ̀ sí bímọ. A ní GBASKY sisters, a ní GBASKY professional, even we have GBASKY diaspora, we have more than maybe 60 something abroad. Yes, abroad, yeah, the GBASKY movement in diaspora. One of them came in from maybe from UK recently, and he was like, Nigeria has not advanced to that. Maybe diaspora voting. But over this stage, they supported us. We have Yalojas, we have the widows, we have the physically challenged. Everybody, ladies, some people call them the GBASKY mummies. That's the movement. That's how something kept on growing. And guess what? They are the one financing themselves. We are not the one financing them. What we provide for them is something that is general. And we try to create empowerment for those that need it. We try to give out something like clipper, feet washing machine to those people that we know that will need it. And now Yaloja to put there no for change it, can support one. On our, because we are beyond politics. We are very sim that we're after of the members. So that's what the movement is about, and that's how we be trying to manage it. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àjọ bíi ilé àwọn movement báyìí, movement that, movement this, movement ọ̀lẹ́ngbàtẹ́gùn, movement ẹ̀kíní ni wọ́n máa ń yọjú lásìkò tó ṣèlú bá ti ń dé báyìí. Ṣùgbọ́n a ti máa ń categorize wọn sí aṣàjẹun bẹ́ẹ̀ ni. Movement. Bó wà lè ṣe máa yàtọ̀ sí wọn? Bó lè ṣe máa maintain stability yìí after election? Ẹ ṣe gan. Stability ó ti wà before election. So dandan ni ó máa wà after election. Mo sọ̀rọ̀ 2018. Gbogbo àwọn tá a kójọ lé ní kí ṣàlọ́ la kó wọn jọ o. Láti 2018 láti ń bẹ̀rẹ̀ díẹ̀. Then election kò jẹ́ period tó yẹ pé a fẹ́ káwọn èèyàn mọ̀ pé movement kan wà níbi kan tó strong. After the election, we continue with our way of life. Empowerment meetings, anniversaries, supporting ourselves. Ìyẹn gangan ni kókó. Then the lecture letting ká fi kọ́ sọ́kọ̀ àwọn èèyàn pé àwọn náà lè ṣe. Ṣé ẹlòmíì wà báyìí tó bá ẹlòmíì lè kọ ìwé gan o, bọ̀ kò sí mọ̀ pé òun ní talent yẹn. Tẹ́ bá ní kó kọ̀wé àwa kọ́ wa ní àṣìbó lè kọ́ kíná ní ó máa ń rún un lójú ni. Bàtà tó bá kọ́ lẹ́ẹ̀kíní tó kọ́ lẹ́ẹ̀kejì àmọ́ lára. Àti ẹ̀ ta fi ṣe secretary ó ní òun láì kó máa kọ̀wé nísìnyí tó bá kọ ka minute of the meeting fún yín gan ẹ máa ní sọ́ba kọ́ ni. So ajẹ́kọ̀ọ́ mọ̀ pé kò sí nǹkan táwọn náà ò lè ṣe. Kò sí nǹkan tó wọ́n lè ṣe. Ẹ̀yin náà ló máa prepare ara yín, ta ló ní interest nínú òṣèlú nínú yín, ta ló fẹ́ jẹ chairman, ta ló fẹ́ jẹ local government councillor. Ẹ mọ̀ gbogbo yẹn lá ń build sínú wọn.
because I know tó bá yá gẹ́gẹ́ bí òfin Nàìjíríà ń sìn lè dá nìkan contest there is no independent voter candidate I gbọ́dọ̀ belong to a political party but I let them know now this is not the time kó tó sọ pé o belong séyàn kan kọ́kọ́ jẹ́ kọ́ mọ̀ pé value wà fún ẹ that's where the name comes from the value chain assembly movement it's not about what you want to do now what can you give now what can you offer yes ìgbà tí ta ṣe election lọ́jọ́ sí ẹni sọ pé 10,000 làwọn ní 22,000 lápadà rí lórí wọn o tó bá sọ pé òun fẹ́ gba àkọ́kọ́ fún wọn tó bá sọ pé òun fẹ́ join wa ẹ jẹ́ ká fún wọn ní councillor tó béèrè ní Ìlọrin Ògùn ẹ jẹ́ ká fún wọn ní chairman tó béèrè ní Ifẹ̀ South Òṣogbo ló ká bẹ̀rẹ̀ sọ pé òun ní councillor kan ǹjẹ́ àwọn 10% yẹn kájú àbí wọn kájú ẹ̀ àwọn gá ti mọ̀ so nǹkan tá ń ṣe láti. irú àwọn movement báyìí 99.9% wọn àwọn olóṣèlú ni wọ́n máa ń jẹ́ bàbá àṣà náà máa ń tì wọ́n síta General GBASKY ta ló ń ba crowley. ẹ ṣe gan orí afẹ́fẹ́ la wà yìí mo dẹ̀ lè sọ pẹ̀lú ìgboyà there is no political appointee element that has ever supported with a pen nobody none except God my humble self my chairman and the members themselves wọn kì í ṣe tẹ́lẹ̀ wá fi ẹ̀rọ atatọ̀ jẹ wọn kì í ṣe tẹ́lẹ̀ wá fi alùpùpù kọ́kọ́ tọ̀ jẹ́ pé kí òyìn 1,000 máa pín àwọn tẹ́ sọ yìí tẹ́ bá dé ṣọ́ọ̀bù ẹ̀ lò okay we have a banker we have a medical doctor ṣé medical doctor lẹ́fẹ́ fún 1,000 kó lọ dìbò ṣé lọ́ọ̀yà lẹ́fẹ́ fún ní 2,000 kó lọ dìbò so we are not bankrupt but that's why we said we are a value chain assembly so tó bá rí nǹkan tá a lè offer olóṣèlú á padà wá ni àwọn ló ní ìdí wa wa kọ́ la ní ìdí wọn nǹkan tí mo ṣe sọ́pọ̀ ní ìdí wa ni pé àwọn táìmù yìí wọ́n ní ìdìbò wọ́n dẹ̀ àwọn bá bèrè lọ ìjẹ́ tí àwọn ọmọ ẹgbẹ́ wa bá tẹ̀lé yín kí ni ẹ fẹ́ ṣe fún wọn kì í ṣe individual lásán yìí o as we are looking at it as a whole something not as an individual. so olóṣèlú kankan nígbà tí wọ́n rí báyìí General GBASKY what is now your game kí lè rè gan-an. ẹ ṣe tẹ̀ fojúsùn àti tẹ̀ ń retí. èrè yẹn mo máa wà bias díẹ̀ nípa ti èrè kọ́kọ́ ni pé àwọn ọmọ ẹgbẹ́ àkọ́kọ́ ní ìgboyà pé ibi tí àwọn fẹ́ ni wọ́n lọ ìbò àwọn káàntì sí ìyẹn number 1 number 2 ní ọjọ́ iwájú tí ò ní jìnnà sísè lára ọmọ ẹgbẹ́ náà jáde pé yes I too can do it because GBASKY movement and the value chain assembly láti fún wọn ní say because now we are not collecting money from anybody to support them but tá bá support wá ti fún àwọn náà ní say pé we are a block see àwọn Kwankwaso movement obedient movement àwọn Nkrumah àwọn Mandela àwọn ọbẹ̀ lọ́jọ́ kan ìmọ́lẹ̀ movement gbogbo àwọn wọ́n sì kọ̀ bàbá Awólọ́wọ̀ wọ́n ọbẹ̀ lọ́jọ́ kan wọ́n kọ́kọ́ fi nǹkan pàtàkì kan bẹ̀rẹ̀ káwọn tó bá sọ pé wọ́n wá sọ pé ta lè fẹ́ ká mú wálé ní báyìí ní kẹ́mú I trust nǹkan tá ń tà láti kọ́kọ́ ṣe nìyẹn a mọ̀ pé tó bá pẹ́ tó bá yá a lè sọ pé a lọ sí political party kan different political party for our movement but we know but nǹkan tá fẹ́ gé at the end of the day ni pé àwa náà ní sè ní government. ó dá kí wàá lè expectation yìí lọ́wọ́ àwọn èèyàn nígboro. ṣé gbogbo àwọn tó ń gbọ́ wa yìí our expectation is very simple it's 2 things 1 afẹ́kọ́ support movement yìí dá fẹ́ kí individual tí ó lè support wa náà tó bá ń gbọ́ káwọn náà ṣe irú nǹkan báyìí a sọ pé kán ṣe tiwa if you can do something like this pé I can vote according to my conscience we can call people to order to vote based on what we want from them not what they want to give us. ọ̀pọ̀lọpọ̀ tí ń wárú movement tó wà reliable báyìí bó o náà ṣe lè join yín kí ni criteria. ẹ ṣe the criteria is 1 you must have a voters card. tó o bá ní voters card àmà nígbà kó because a sọ̀rọ̀ pé kí electoral process kó wà valid kí wọ́n náà contribute kì í ṣe pé wọ́n máa gbé gbálẹ̀ fún ẹ àbọ̀ máa gbé umbrella fún ẹ tó máa lùlù káàkiri ìgboro tó máa bèèrè lọ́wọ́ ẹ̀gbọ́n pé kí ló kọ gómìnà tó ń tẹ̀lé wa ní wọ́n ṣàfihàn wa ló pé ká tẹ̀lé yín ni ìyẹn kọ́ la tẹ̀lé ń sìn ṣé kẹ́tí mo sọ ti yín so à ń fẹ́ something like tó yẹ pé aráàlú á wò pé yes mo fẹ́ tẹ̀lé Olúọmọ lẹ́nìí mo dẹ̀ dé polling youth Olúọmọ ni mo dìbò fún wọn ni ìwọ gan ló tún máa fún ọ lówó bisikíìtì ńbẹ tó bá délẹ̀ tó Olúọmọ bá wọlé Olúọmọ wá ìgbà tá a dìbò fún ẹ ó sọ fún wa pé ó máa ṣomi o ṣé o ti ṣomi yẹn so káràlú náà kọ́ dẹ̀ tún jọ ìwà náà ẹ̀ má lè tọrọ àwọn tó wá dẹ̀ fẹ́ jọ ìwà náà we have our mode of joining us which is a voters card we have the local government coordinators we have the states the units and we have secretary we have chair lady we have chairman
so through àwọn yẹn if you want to join us as you're hearing me now GBASKY we have a WhatsApp group the WhatsApp group I don't have it now but I know there is I can't call that the number but the number is readily available so it's like if you join the movement but we don't want it to be like yes that's why it's based on individual not something that we put online. ṣé wọ́n léèyàn tá lè fi nọ́mbà síta tán lè pè. ó wà ṣùgbọ́n nǹkan tá ń kẹ́ fún lélẹ́yìí sá a fẹ́ kó jẹ́ individual recruitment we don't want it to be like pé àwa polówó lórí rédíò pé ẹ wá join GBASKY movement o ṣe pé tó bá sọ a máa lose team yẹn ẹni tẹ́ ẹ mọ̀ rí tó ń ṣe lẹ́dọ̀ yín dandan ni ẹ máa rí tẹ́ bá béèrè lọ́wọ́ Olúọmọ pìrìsẹ́ńtà pé àwọn tó wá GBASKY movement lọ́jọ́ sí ibo lẹ́wà ẹ lọ bẹ́ẹ̀ ni báyìí wọ́n ní wá bẹ́ẹ̀ mi gan because àmọ́ bó ṣe jẹ́ ibi tó ti ń dìbò báyà lè gbóló tí ń dìbò ń sìn tẹ́pọ̀ ní jàgídíjàgan ni ẹ kó fẹ́ wá dẹgbẹ́ yẹn gan rú ni a lè mọ̀ bọ́tẹ́tẹ́ ẹjọ́ wà bẹ́ẹ̀ máa mọ̀ ẹ́ so tó bá mi sèpò fẹ́ jọ́ ẹ láti ọ̀rọ̀ rúwọ̀ ẹ tó wà lọ́rọ̀ rúwọ̀ ló máa lọ bá ò ní wá bá GBASKY mi èmi kàn wà láti coordinate being the convener of the assembly. ó dà mo fẹ́ ká deviate díẹ̀ sí ọ̀rọ̀ òṣèlú ní belenja ní wọlú ẹ̀ jùjùjù mo rí wípé lórílẹ̀ Nàìjíríà aláàkì continuity nínú ètò ìṣèjọba ṣé ẹ gbàgbọ́ bẹ́ẹ̀ gan lérò tiyín láàrin èmi àti yín ní ṣókí ǹjẹ́ lérò wípé orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀ṣun do we really need alternative government presently? ṣe as presently constituted aṣọ ọgbà la máa ń dá fúngbà ká dúpẹ́ fáwọn tó wà ní ìgbà yìí which is a president Bola Ahmed Tinubu and governor wa Aṣíwájú Nurudeen Jackson Adémọ́lá Adélékè ká dúpẹ́ fún sáà tiwọn. èmi sọ kíní kan as my personal opinion you cannot premise development without having a solid infrastructure and one of our major infrastructure in Nigeria lacking is road. tẹ́ bá wo Tinubu ó wà bias more on road here and there coastal road Adeleke bridges road so they have their doings but the beauty of democracy is that you must have an opposition so in Nigeria even if you are God they will still contest against you and Nigerian constitution fàyè gbà so right individual láti contest but personally I might not say because mi fẹ́ jẹ́ bí olóṣèlú pé mo campaign fún yàn kan aráàlú ló mọ̀ bóyá àwọn need the alternative or not but based on my own ìgbàláwa ń sìn tó dẹ̀ ń dáṣọ ìgbà. Between you and I are you really a politician or a technocrat? I'm a politician that doesn't carry any card that doesn't have a card or does not belong to any political party. Tell me again, sir. I'm a politician but not carrying any political party's card or how belonging does to any. that possible? Thank you because the time has not come. Because mo sọ lẹ́ẹ̀kan purpose la fi ṣe ni pé kọ́kọ́ jẹ́ kó dá ẹ̀ mọ̀ náà kó tó lọ bìkan so that ò ní parẹ́ mọ́ bẹ́ẹ̀. ṣé gbogbo àwọn tá a gbé dání pátá ẹlòmíì ambition láti di governor lọ́la o láti di senator lọ́la o láti di president lọ́la o but tá a bá ṣe assembly yìí tó wúlò fún wọn náà ṣe máa ní boldness láti jáde. There is too early for us to go for any political party now. If you look at all the political parties in Nigeria, none is stable. None is stable except the ruling party, perhaps APC. And we can tell you there will still be a problem even in APC itself. Because the bar will move out to the camp. One internal. For example, I'm a governor somewhere, I'm a senator somewhere. Senator láti tí mo fẹ́ contest for the past 5 years, 6 years. Èèkan tó jẹ́ service senator náà wá di camp ṣẹgbẹ́ wa. Ṣé mo pé èmi tí mo ti ń contest tẹ́lẹ̀ máa wọ ẹni ẹbí ọ̀tá mi. Ẹ tó dẹ̀ dé náà a fẹ́ contest náà. So kò sí party kankan tí mo lè sọ pé stable but Nigeria ní tèmi o. How I wish kó wà ní constitution ká ní just 2 political party. Ṣé ó lè ṣe ṣá? Ó ṣe é ṣe tó bá sọ di constitution tó sọ di mandatory ṣé gbogbo di camp yìí ó máa ń fọ́ mi lórí. Individual ambition ló jẹ́ kó máa di camp káàkiri. Yàtọ̀ sí pé báyà wọ́n bẹ̀gbẹ́ jẹ́ tó bá mọ̀ pé o wà ní APC o wà ní PDP o wà ní accord tó dẹ̀ ti mọ̀ tó dẹ̀ dúró sójú kan á lè tó bá ti mọ̀ ẹ́ mọ̀ ọjọ́ kan kàn wọ́n náà padà. Tí APC bá ṣe tó bá fọ́ngbọ̀n yìí máa ṣe kó dáa so ẹgbẹ́ yẹn á lè stable but now ẹlòmíì ti lọ pátì 4 láàrin oṣù 4 pátì 5 tó pọ́ ṣàfẹ́ contest náà ni so ní tèmi ò ní opinion tèmi I would have loved it in Nigeria to have 2 straight political party tó a máa jẹ́ third power ìyẹn á jẹ́ bí alternative tó máa light a máa lè níbi American
democracy and UK democracy. Just before I release you, sir. Yes, sir. Advice yín, ìmọ̀ràn yín fún àwọn olóṣèlú wa ayé òde òní ní ṣókí àti àwọn olùdìbò tó ń jẹ́ aráàlú. Ṣé ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti àwọn aráàlú tó ń dìbò. Ẹ kọ́kọ́ sọ owó, ẹ kọ́kọ́ sọ sẹ́gbẹ̀ẹ́ náà. Nǹkan tẹ́ fẹ́ gain, tẹ́ fẹ́ fi dìbò, ẹ sọ sẹ́gbẹ̀ẹ́. Bó ni ẹ ṣe wá máa ṣe ṣe? Ó ṣeé ṣe, ìṣẹ́rí ó ti ń ṣe é ṣe díẹ̀díẹ̀ báyìí. Àwọn èèyàn wọ́n ti ń ríran. Unlike before tó yẹ pé ojú ó là. Wọ́n ní ebi pa àwọn èèyàn. Ebi tó ń pa yín yẹn, owó tẹ́ gbà lánàá yẹn ò lè solve lọ́la. Owó àná yẹn máa ná tán lánàá. So kọ́ dìbò àkọ́tìtù ṣẹ́rí ó tẹ́ mi lọ́rùn kí n dìbò fún Olúọmọ kó má wọlé ju kí n lọ dìbò owó kan síbi kankan nìyẹn wọlé lọ. Tí n bá dìbò fún yàn pẹ̀lú conscience mi tí ò bá wọlé ọkàn mi máa balẹ̀ mi lè regret láyé. So máa sọ fún ọ pé kọ́ sọ di pé ká máa ṣe ní according to our conscience. Dé àwọn olóṣèlú wa náà àwọn kankan máa ń ṣe kankan tó máa ń dùn mí gan. Tó bá ní èèyàn kan jẹ́ senator rep ó pín mọ́tò fáwọn èèyàn wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ni pé owó ara wọn náà fi pín nǹkan yẹn. Ìyẹn ló máa ń dùn mí jù láyé. Kí ṣe owó ara yín owó tó ní kẹ́ ló constituency yín ni. Tẹ́ ẹ gbà tẹ́ fẹ́ ló constituency yín ẹ wá pín nǹkan yẹn wọ́n á máa sọ pé ó ṣe fún. tó jẹ́ pé bí sílẹ̀ mẹ́wàá lẹ ná nínú ọgọ́rùn-ún. ẹ máa máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lè ṣe personally alówó jura wa lọ ẹlòmíì ti lówó kó tó di senator kó tó di rep but kó tó yẹ kẹ́ ṣe fáráàlú yẹn ẹ ṣe kán mọ̀ pé ẹ ṣe nǹkan yẹn pé aráàlú o wọ́n ní kí n fi 1 million ṣe iṣẹ́ fún yín o mo ti fi ṣe o kì í ṣe pé kẹ́ máa attribute ẹ̀ sí personal pocket níbẹ̀ ni pé ẹ̀yin lè ṣe fúnra yín then máa listen sáráàlú promise ti máa ń pọ̀ ju delivery lọ. Promise máa ń pọ̀ ju delivery lọ. nǹkan tó máa promise yín wọ́n lè ní àwọn máa build ọ̀nà sójú òfurufú which is not possible. So ẹ promise nǹkan tẹ́ ẹ mọ̀ pé ó wà ṣíṣe then ẹ jẹ́ kí continuity wà nínú ìṣe yín. Gọ́vùnà Adémọ́lá Adélékè wà mẹ́sìn báyìí máa ṣọdún mẹ́jọ ẹ̀ pé tó bá kúrò ń bẹ̀ ẹ tó ń bọ̀ ẹ má sọ pé ìjọba accord ìjọba PDP ni mo fẹ́ bẹ̀rẹ̀ tèmi no ẹ continue bí tó ti pa ẹ ó ní Lagos State ṣe wà dé. Bí Adélékè ṣe continue pẹ̀lú. Oyètọ́lá ẹ máa pọ́nà tó ṣe lọ ó continue ẹ wo Lagos náà pariwo ń sìn Lagos stable torí pé nǹkan tó ti yà sílẹ̀ wọ́n ń débẹ̀ wọ́n ń continue wọ́n fi kún wọ́n débẹ̀ Lagos wádà pa àwọn ló mọ̀ ṣe ju Nàìjíríà so continuity then kó lóṣèlú try kó wọ́n yàwó sáwọn èèyàn kó máa fún èèyàn feedback kó wá sí rédíò bíi tiyín nǹkan tó bá ṣe ń lọ èyí tó fi lè wíkẹ́ campaign kẹ́ tó wọlé tẹ́ bá wọlé tó yẹ kẹ́ tún lè máa tún ṣe nǹkan tó ń pè ní feedback òyìnbó bó ṣe kó wá gbà pé communication ti complete tí ò bá ti sí feedback àti gbọ́ àlọ́ ẹ jẹ́ ká gbábọ̀ náà ìgbà tá a wọlé tó ta débẹ̀ tán o wọ́n ní ká ṣe ọ̀nà o àchúùsì ọ̀nà ìlà o àchúùsì ọ̀nà Òṣogbo àtẹ̀mámíṣọ̀ pa ṣé láàrin oṣù mẹ́fà aráàlú àdùpẹ́ fáwọn feedback wọn ní máa accuse yín kọ́pẹ́ kó owó jẹ so feedback yẹn la lack in Nigeria and we should try to be giving our people and electorate the feedback. Lẹ́ẹ̀kan sí ẹ bá wa rí ẹ kó the value chain assembly. Yeah. The value chain assembly movement is an assembly that is created for people to add value to electoral process, to add value to people's life, the welfare, and to let people know, to bring out the man in them, the woman in them, that they too can do it. And that, when roll call of personality is called in Osun State, the value chain assembly members will be called as part of people that make the government in power to be, because we will support those people that we think personality is above the party. We don't want to care about your party. Your personality, your antecedent, what you have done in the past, what you do is what we are going to consider. That's what the value chain assembly is all about. Thank you so much. Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti pọ̀tẹ́ dìmú. Ẹ ṣé gan, Honorable Femi Aponbiede, popularly known as General GBASKY. I'm the convener of the value chain assembly movement, generally known as General GBASKY movement. Ẹ ṣé gan. Thank you very much. Olúọmọ Broadcasting Media Academy ìròyìn ayọ̀ tí ẹ ti ń retí dé. ìròyìn ayọ̀ oníkàwé àgbọ̀.
fún gbogbo ẹni tó ti ń gbèrò láti kẹ́kọ̀ọ́ ní ìmọ̀ kíkún kí ẹ sì di ògbóǹtarìgì nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àsìkò rèé fún ọ láti lè mú àlá rẹ ṣẹ. torí ìdí gan rèé tí a fi gbé ilé ẹ̀kọ́ Olúọmọ Broadcasting Media Academy kalẹ̀. ibẹ̀ láti ń kọ́ni lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ lórí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìròyìn pẹ̀lú ìlànà ètò ẹ̀kọ́ tó bá tayé òde òní mu láàrin oṣù 12 sáà ìkẹ́kọ̀ọ́ dípílọ́mà. bó jẹ́ ètò ẹ̀kọ́ olójoojúmọ́ tàbí olópin ọ̀sẹ̀ ilé ìwé yìí forúkọsílẹ̀ lábẹ́ àṣẹ ìjọba. àwọn olùkọ́ tí wọ́n dángájá pẹ̀lú ìrírí ọ̀pọ̀ ọdún ni wọ́n ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa. yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ àtàwọn èlò ìkẹ́kọ̀ọ́ mi ń bẹ fáwọn akẹ́kọ̀ọ́ láti ṣe ìdánrawò àti ìgbáradì àwọn ohun tí wọ́n ti kọ́ ní kíláàsì kí wọ́n lè pegedé tayọ láwùjọ. ilé gbígbé hostel accommodation tó fọkànbalẹ̀ wà fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá wá látọ̀nà jíjìn. ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ìlú mọ̀ká nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò. ètò ìgbaniwọlé ti ń lọ lọ́wọ́ nílé ẹ̀kọ́ Olúọmọ Broadcasting Media Academy tó fìkàlẹ̀ sí number 3 Ayọ̀ọ́lá Street lágbègbè UBA Bank Olóńkòrò Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun. fún àlàyé sí ẹ pè 07031051831 lẹ́ẹ̀kan sí 07031051831. Olúọmọ Broadcasting Media Academy, connecting you to the world. Olúọmọ la fẹ́ máa gbọ́. Olúọmọ Federation. A round of applause.